Ewo, awon omoran ti mo yun ogbin ninu kara won ti gbe jade o. Kini ti won gbe jade? Won ti gbe league mewa to lagbara ju kaakiri agba nla aye. League mewa to lagbara ju kaakiri agba nla aye, won ti gbe jade o. Eje nsare cassette igbo yin papapa. League akoko ile ti won lo lagbara ju kaakiri agba nla aye. O ni idije ti English Premier League, idije ti league agbajo lo le de England niyan. Won lo ngangan ni league to le julo kaakiri agba nla aye. O ni number 1, ko soluwa. Idije league wo gangan lo tun le julo kaakiri agba nla aye. Idije ti German Bundesliga lo wa ni ipo kejo. Orile de Spain wa ni ipo keta, iyan Spanish La Liga. League orilede Netherlands on lo wa ni ipo kerin o. League orilede Mexico on lo wa ni ipo karun. League orilede Brazil iyan Brazilian League on lo wa ni ipo kefa. League orilede Italo Italian Serie A ni e on lo wa ni ipo keje. League orilede Portugal on lo wa ni ipo keje. League orilede France on lo wa ni ipo kesan. League orilede Russia on lo wa ni ipo kewa. Won yi ni awon league mewa to le julo kaakiri agba nla aye. Gege bi atejade lo ni tutun aja abale bi e mu koloko o mo farabale je keyin ti wa mo.